olè àfẹ̀rẹ̀ bòjó ti jíire ní sáré. Adérẹ̀mí ló ní bolówó orí mi bá ti jíire. Ó ní bádì ó mi bá ti jíire. Ó ní bí Ṣẹ̀rífù ọmọ Adékúnlé bá ti jíire àbùṣẹ́bùṣẹ́ o. Adérẹ̀mí ló ní boko ẹni bá sunwọ̀n ẹja wí. Ó ní boko ẹni bá sunwọ̀n ẹja sọ. Ó ní Olamilekan mi, Ṣẹ̀rífù mi, Àdìó mi, Àdìó owó, Àdìó ọlá, Àdìó iyì tó pọ̀ rẹpẹtẹ. Ó ní ọkọ mi màmá sunwọ̀n lọ́kọ, ó ní ẹ dákun ẹ màmá bá mi kí o. Ọmọ alákejọ bí èrò Ẹ̀gbá mọ lísà bí ọmọ orò lọ́tà. Àdìó ẹ̀yin lọ máa sẹ́ẹ̀rẹ̀ tí mú mi ní kíkan ìsàlẹ̀ òrò bàbá yín á sì máa dùn nùgbà. Ikereku ní ilé bàbá rẹ̀, ọlọ́kọ̀ ní ìṣẹ̀lẹ̀ ìyá rẹ̀. Ọmọ ìnísà ọmọ ẹ̀yìn mú jàbẹ́ lọ, kékeré ìnísà abẹ́, àgbà ìnísà ìdà. Mẹ̀bí nínú ilé bàbá rẹ̀ gangan ni ọmọ Ikereku máa tẹ̀ ẹ́. Ọmọ Ẹ̀gbá mọ lísà bí wọ́n ti ń ṣe ní Mẹ́kà òun lẹ́yìn ń ṣe lẹ́gbà lákè. Wọ́n gòkè àràfá ní Mẹ́kà ẹ̀yìn gòlúmọ̀. Wọ́n mú mi sẹ́mísẹ́mí ní Mẹ́kà ẹ̀yìn mú mi odò Ògùn nílé bàbá rẹ̀. Àdìó ọ̀rẹ́ aya rẹ̀ Àṣàkẹ́ ni èmi ò mọ bọ́kọ́ ṣe rí lára ẹlòmíràn o. Ó ní àmọ́ Àdìó mi, ó ní ẹ̀yìn lójú mi ni. Ọlọ́kọ tán fi ń tọrọ ọkọ ni. Ó ní máa kí ọ kí máa ṣàpọ́nlé rẹ̀, ó lẹ́mí rẹ̀ ó lò lẹ̀ yípẹ́ lágbára Ọlọ́run ọba. Adérẹ̀mí ló sọ pé orí ló fún mi lọ́kọ rẹ̀, ìṣẹ̀dá ló fún mi lọ́kọ rẹ̀. Kórí dákun jẹ́ olólè yìí pẹ́ o, kálẹ́jọ́ jèrè ọmọ wa. Orí ló fún mi lọ́kọ rẹ̀, ìṣẹ̀dá ló fún mi lọ́kọ rẹ̀. Kórí dákun jẹ́ olólè yìí pẹ́ o, kálẹ́jọ́ jèrè ọmọ wa. Lọ́kọ̀ káyà rẹ̀ ló rán mi wá bí. Ó yẹ mo ní Àdìó ti kádùn, Àdìó ti kádùn. Ṣẹ̀rífù kú ọdún o, Olamilekan ti lé lọ́dún. Àdìó ti kádùn. Ẹ̀kọ́ lọ́jọ́ ìbí mi, Àdìó ti kádùn. Àdìó ọmọ Ẹ̀gbá mọ lísà bí máa gbọ́ mi gbọ́rọ̀ ẹnu mi. Mo ní Ẹ̀gbá ló làákọ́, Ẹ̀gbá ló làákọ́, Ẹ̀gbá ló làákọ́ jàre, Ẹ̀gbá ló lóge, Ẹ̀gbá ló lóge. Ó yá mo ní níbo lọ́làjú ti wá o, Ẹ̀gbá lákejọ bí. Ẹ̀gbá nílé bàbá rẹ̀. Mo ní níbo ni ìgbàgbọ́ ti wá o, Ẹ̀gbá lákejọ bí. Ṣẹ̀rífù o, Àdìó ọwọ́ ọkọ̀ Adérẹ̀mí Ọláyínká ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Ọwọ́ bàbá èjì rẹ̀ ara ìsopọ̀ ẹ̀dújọ́ bí ẹ̀dùn agbórí igi rétérété ọkàn bàbá èjì lọ́wọ́ létọ́ mi wá. Wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá. Òṣónú kan níbejì rẹ̀ láíláí onínú rẹ̀ níbẹ̀dùn. Ọwọ́ bàbá Ramadan, bàbá Hùsẹ́ẹ̀nì, bàbá Zani o. Bàbá Maknun dákun máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ káyà rẹ̀ Àṣàkẹ́ ló rán mi wá bí. Àṣàkẹ́ ló ní ọjọ́ ti pẹ́ mo ti rẹ́rìn nígbò. Ó ní ọjọ́ màmá pé mo ti rẹ́fọ̀n lọ́dàn o. Ó ní wọn ọ̀rẹ́ ni tó ṣe bí Ṣẹ̀rífù mi, Olamilekan mi nílé ayé. Ọlọ́kọ̀ tán fi ń tọrọ ọkọ ni. Ó ní tó kọ́ ẹni bá sunwọ̀n ẹ̀dá wí. Ó ní Olamilekan màmá, ó màmá sunwọ̀n lọ́kọ. Ó ní bàbá dáadáa ló tún jẹ́ fáwọn ọmọ wa. Ó ní
wà rí wá mọ̀rẹ́ gúúsù ó ní mọ̀ gbogbo gbàláyé pátápátá wọn ò rẹ́ni tí ó ṣe bí aládìí omi ó lọ́kọ bí bàbá ni ó ní bí ìgbà tẹ́lẹ̀dùmarè mọ̀rú ọkọ tí mo fẹ́ ni ló fi faládìí ó ta mí lọ́rẹ ó ní máa pọ́n lé Àṣàkẹ́ ní máa ṣàpọ́nlé rẹ̀ dáadáa ó ní kí ọbí ológun ẹrú ó pé kí ọbí oníwọ̀fà ọgbọ̀n kí n gbéra kí n gbéra kí n gbéra kí n bọ̀ délé bàbá rẹ̀ o. mo ní Ikereku ló ti wá o Ikereku ṣánilé Ẹ̀gbá ló ní báyìí sí bá wà ní tẹ̀yìn. Àdìó Ikereku ló ti wá o Ikereku ṣánilé Ẹ̀gbá ló ní báyìí sí bá wà ní tẹ̀yìn. ọmọ Ẹ̀gbá mọ Lísà bí ọmọ agbóhùngbàkàlà ọmọ erin jogún ọlá òsínlẹ̀kùn palẹ̀kùn dí àrídògo lójú ogun Ẹ̀gbá làkè Ẹ̀gbá lòwú Ẹ̀gbá lòkòrè sí ọmọ wò yíra ẹ̀yin lọ́ọ́ máa dógbẹ̀rú máma dógbẹ̀ẹ̀kọ ẹ̀rú ní sinmi ẹ̀kọ́ lè sìyàn ẹ̀yin gangan lọ́mọ òru la há ṣèkà èèyàn tó bá ṣerú ẹ̀ lọ́sàn-án kò ní farare lọ nínú ilé bàbá tó bí ọlọ́mọ gangan ni. Àdìó ojúlówó ọmọ Ikereku lẹ̀ ń wò ní ọmọ Ikereku máa tẹ̀ ọmọ aṣàwò kó igbe ni ẹ̀rí bí Ikereku ọ̀la bí Ikereku ní owó lọ́wọ́ ọlá ìmẹ̀rí ti tó yín jẹ nílé bàbá tó bí ọlọ́mọ Ikereku lọ́mọ olódò gbẹ́dọ̀ ẹni tí ò gbẹ́ tiẹ̀ kí á mú mi nílé bàbá rẹ̀ ni ọmọ Olúmẹ̀sì máa la. Àdìó ẹ̀yin lọ́mọ Ìnísà ọmọ ẹ̀yin mú jábẹ́ lọ kékeré Ìnísà abẹ àgbà Ìnísà ìdà ọmọ oyúnú ṣeré tòun ti kó tí òjòmójì òwúrọ̀ ọmọ awẹnu kó tó jẹun ni wọ́n kì í ran bàbá tó bí ọlọ́mọ. bàbá lọ́kọ mi yẹ̀nà bí ẹ̀yìn onídé lọ́la ọmọ owó kúnlé títí ọmọ owó kúnlé títí nílé bàbá rẹ̀ ni ọmọ arẹ́kúwẹ̀ bí òjò ọmọ Ẹ̀gbá mọ Lísà bí ọmọ oró lọ́tà ọmọ tẹ́ẹ̀rẹ̀ tí mú mi ní kíkan ìsàlẹ̀ oró bàbá yẹn sì má dùn yùgbà bí wọ́n ti ń ṣe ní Mẹ́kà ńlẹ̀ yín ṣe lẹ́gbàá lákè wọ́n gòkè àràfá ní Mẹ́kà yín ń golúmọ wọ́n mú mi sẹ́mísẹ́mí ní Mẹ́kà yín mú mi odò ògùn lẹ́gbàá lákè ọmọ àjọgbẹ̀rú ni ọmọ àmà àjọgbẹ̀ ẹ̀kọ́ torí ẹ̀rú ní sinmi ẹ̀kọ́ ò lè sìnà. mo ní ọba márùn ní jẹ́ lóde Ẹ̀gbá lákè gbogbo wọn ni wọ́n dádé orí Olúbàrà ọba ní í ṣe Àkúrà ọba ní í ṣe Ọ̀sìnlẹ̀ ọba ní í ṣe Olówó Òdúró ọba ní í ṣe alákẹ́jọ bí Ẹ̀gbá ń kọ́ ṣe bàbá ń bẹ láàlàáfíà àárọ̀ ọba ní í ṣe Ọlámilékan ojúlówó ọmọ Ẹ̀gbá ńlẹ̀ ń wò yẹn torí àtọ̀tún àtòsí rẹ̀ Ẹ̀gbá náà ni bí Ikereku ti ń ṣẹlẹ̀ bàbá rẹ̀ ọlọ́kọ̀ ní í ṣẹlẹ̀ ìyá rẹ̀ ojúlówó ọmọ Ẹ̀gbá o. Àdìó Ẹ̀gbá lọmọ bóró mi ọ̀pàjọ Ẹ̀gbá lọmọ bóró mi ọ̀pọ̀pẹ̀ bó bá ti jẹ́ kí gbàgùdáhùn lóró mi lè pẹ́ jọ máa pa lọ. mo ní ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní mo ní ẹwà fòrò yíyan mi lè bàbá yín ẹ̀yin pé gúnyán kan lẹ́bẹ̀ mo gúnyán kan lẹ́bẹ̀ ẹni ro kàkán mi nìjọ mo ro kàkán mi nìjọ àmọ́ kàkà kẹ́ ẹ fòrò yíyan mi pẹ̀lẹ́bẹ̀ gilẹ̀ gbélé lọ́wọ́ ẹni sẹ́mi ò mọ̀ wáwọ́ egungun lobìnrin lè ṣe awúgẹ̀ ẹ̀lẹ́dẹ̀hùn lobìnrin lè mọ̀ ẹ pé bóbìnrin bá fojú kòrò bó bá fojú kòrò ọ̀rọ̀ sì gbé lọ àṣẹ yúnmuyúnmuyúnmuyúnmuyúnmu lóró ó kúkú kẹ́ ọ́ nàmúnàmú báyìí ńlọrọ òkúkúkù àgbà tí ń ṣe nàmúnàmú ìṣòro jẹni Ẹ̀gbámọdé tí mo sẹ́yìn ìhòòrò tí mo sẹ́yìn ìhòòrò kí n tó sẹ́tẹ̀ eégún olú. Àdìó lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀ ibẹ̀ la gbé bí ọ sí o ibẹ̀ la gbé tán dàgbà o ilẹ̀ òmìnira. máyọ̀